Eka aro eka san. Eku yaleta. Ode odabi. Yo dara fun gbogbo wa. Oruko mi ni Lukman omo edare baba ogbon omo odo agba. Aye wa nkan ke fidile. Tabi ke fidile nkan. Ka jo janfani duki Olorun yi. Ewo aworan te nwo yi e ri pe malu ni. Aworan keji te nwo yi e ri pe awon Oloyinbo ma pe ni kame. Ti se rakunmi ewewe ta nwo yi won la baba wa npe ni enu opiye awon elomi a pe ni enu opiri egbo enu opiri awon elomi a ma pe be kola awon elomi a to ma pe ni oro oro enu opiri a ma pe be to e wa wo yi to wa ninu abo yi oyin ni oyin gan oyin gidi kilo wa wulo fun Olorun ma de wa sinu agbo aisan si ma de aisan si wa eni tolorun ba fi are ara gbamu yo mo pe nkan si hun wa gbo oyinbo ni prevention is better than cure amura le dare ara ni ko to de olorun ma fare ara se ni kokan wa so ngba mi ye sori science ti mo be fun wa yi o wulo fun tomode tagba e se sile iba o se mi gedi o se mi benu e lowo iwa oni stroke oni diabetes benu e lowo sugbon gbogbo mu ti mo be kakale yi mo fọlọ mura pe wulo fun dile yin egbiyanju ese sile e ma lo le kokan agbogba arun ni oye ma ba nkalo e wa nkan fidile tabi ke fidile nkan sari to malu yi ojulowo ito malu eke yi malu akoni ababo e wa ojulowo ito re e gba ajo sinu jerika kan e wa itora kunmi ojulowo itora kunmi e gba ajo e jo po e wa won na sinu jerika kan awon eyan mi nile faranse won le ma mo ta pe ni jerika tori pe ba se npe lodo wa aya to si ba won se npe ike ta fi ran nkan se mo pe ike litri kan be litri meji be litri marun be kini ta fi ra epo yen o la npe ni jerika lodo ti wa ni Nigeria e gbo mi se wa te ba ti mu omi ito rakunmi omi ito malu se ri enu opiye yi e ko sinu koko kan ki le gbo e ko da sinu koko kan e wa fi kaun si iba je kaun bilala iba je kaun ako e sa fi kaun die si e wa da awon ito yi si ki le wi e se won to ba me kini yo po o gbiyanju o wa ito yi yo po dada yo po gan ko fi si te ba ti wa se e fi sile nbe dijo keji to ba dijo keji e yo enu opiye nu e yo ku e wa mu omi omi ito te fi se kini yen o ti dogun o ẹ̀rọ sínú kèmí ẹ lè lo ìtọ́ lítìrì mẹ́wàá kẹfì sí kọjá pé ńgbà tí ó bá padà jáde ẹ lè rí lítìrì mẹ́ta tàbí mẹ́rin tẹ bá ti wá fẹ́ máa lò ó ẹ da oyin gidi sí pé wù yẹn lè ti fo imí sí ẹ látilẹ̀ kẹ tú oyin sí ẹlòmíì lè máa bèrè pé oyin yẹn pọ̀ tó bá wo ẹ ṣàjọbi oyin yẹn ó tóbi lítà kan kẹfì míìsì ẹ gbé kalẹ̀ àìgbé kan rí sẹmẹ́ntì ẹgbẹ́ kabìkan tó jẹ́ pé ilẹ̀ òní máa mí sí ọmọ ìyá mi ẹ máa fi mú òkè gbígbóná lọ́dọ̀ àwọn ará abẹ̀rẹ̀ wọn ní kókó ẹ̀yẹ̀bọ̀ ní kókó torí kò sí ìtawọ̀ èpè ní nàìjíríà bá a lógì bá a ní kókó bá a lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ làwọn á pè torí tó a bá lọ́ọ́ dá akọ ẹ̀kọ́ fún wọn ní bẹ̀nẹ̀
tola o kan ri pe won yide komo to fun ni e ma fi mu eko gbigbona arun bayi o ko kere to ko tobi to olohun yo mu wa bi gba lo bi e lohun ni stroke e ji olo bi e lohun ni diabetes e ji olo koda ko je ni ti mu oju oluwa e ji olo e gbadun mi won ti mo fun yi mo file o pe o le se fun yan ko gbowo yo ba won lara mu sugbon to na ba ti se sadua fun mi o gbo mi iwo na se adua fi mi na yo se ba yin lara mu in yo ku enu opiye e ja yo po tutu re e gbo ko sinu koko itora kuma ito malu dasi kan ko dai ba to dede ori atapa ko bayi o ti e ti da bayi dusi ko fi se e se yo jina dada te ba ti se e fi lo dijo keji to ba di ojo keji e yo enu ku ye be ko me e ro sinu oke kan e le se e le fi ajo se ke ro sinu oke kan e wa toyin bi litri kan si lita kan ni jebe ke fi minanje re ke bi mi se ni jebe e ma fi mu ki gbo na mo ya mi awon asoku okuo iba tojo to ti pe koda o fara o si se fun olohun fi albarika si lara pupo o ma siri to wa nbe asiri be po asiri be po malu a ma je gba ewe rakumi a ma je gbeje ewe aimoye egbe dogun ewe loyin fi dola asiri aye ni e lo lo e dupe fun olohun oruko mi ni lukman o ma e dare o baba ogbon omo odu agba e fi number nigeria meji le loju screen e padari number orilede cote d'ivoire bi mo se n ba yin soro lowo yi lowo lowo bayi bo wa lule de Côte d'Ivoire sugbon gba tawon yan da bla pe e ba wa soro e se to fun wa ohun lo je mbodi ohun lo je mbodi elo bi a ma bere pe nibo le wa wa to ba je pe lati ajeme le tin bo e wo moto tin lo si abobo eh ti e ba ti si moto ba tin bo to ba ti fe de bi pon ti won se yen ni sode si ke to gupon yen bridge ni won pe be o eni moto oja yin e wo egbe keji e ri station kan ile epo ni won pe be station yen parfait kan jade wa lati be ona kan jade la wa lati be ona to jade yi e gba be loke e ti koju da sode si ni yen ke ni won pe ni sode si ile omi ni jebe ile omi filling station omi omi bi won ti supply omi si gbogbo adugbo be ni won pe ni sode si awon adugbo mi na ni sode si titi won sode si ti kato de makasi ni o kato de makasi ko jina si makasi sugbon le ko yen leti ya loke te ba ti wa ya loke te gori oke yen soke e wa pa lafia yin e ri babe eleran yoruba kan eyan wa ni opupa bayi e bere mi lowo eleyin bere baba ogbon omo odu agba yo mu yin wale wa tabi te ba ti debe yen pe mi won wa mu yin mo ti wa nbe lati bi ose kan lo ku tin lo si laarin ose ta mu yin I ma pada lo orile ede Benin igba tin ba de Benin o be lo da won alejo mi lo lati be Nigeria ya pada aya mu gege ko mu bayro ko se mo takada re +234 80 3298 3298 +234 80 3298 3298 Iyan ti duobe. Ele keji. Namba orile de Nigeria keji. +234 81 33 155 111 +234 81 33 155 111 Yon fwa ni namba orile de Benin kasi. +229 54 65 19 28 +229 54
651928. Voilà, bon, 29, hein? Number making the money better. It can 28 lock barrier, it can 29 lock barrier. Oni ye le o o ta fe ele du a se e ta fe olohun ba o le jina si wa ire o ire o ire kabiti nile gbogbo wa o.